ló ń lọ mo fẹ́ gbà lọ́wọ́ yìí. Ẹni ìjọba ló fẹ́ tà. Ẹ wá yọ owó. Bàbá rẹ̀ yọ owó. Kí ni gbogbo eléyìí tó? Bàbá. Tí mọ́tò bá tẹ̀ ń jẹ́ ìlàmù, ẹ lọ ta mọ́tò kẹ́bi ṣe nǹkan tó ń ṣe náà. Kí ni mo fẹ́ ṣe nígbà máa ta mọ́tò kí mo fẹ́ tó ṣe? Ní òbọ̀ pátá bẹ́ẹ̀ tún ṣe lára ẹ̀ o. Ẹ náà ló ń lọ. Abẹ́tì. Máàkì ní sunkún. Mami, ẹ jẹ́wọ́ fún mi, ta ló bá yín jà? Kò sẹ́ni tèmó kan ní mú. Ilé ìyẹn ọjọ́ kíkan ṣáàtúkè 5 naira fún fàájì oúnjẹ ṣàwámà bó ṣe wà ọjọ́ ó máa ń jẹ fún ṣíkì tí máa rà fún. Ó lè jẹ́ kí n bó káàdì òun wá lọ sàkí ó wà lára ẹni. Ṣé ìwọ jẹ ṣíkì àbò jẹ ṣíkì? Yá mi mo jẹ. O jẹ tọ́kì àbò jẹ tọ́kì? Yá mi mo jẹ. Kí wọ́n pariwo fún? Ẹyin fún ara yín. Ẹlẹ́gbẹ́ nìyí. Ewé ń bẹ ń bí ògùn sì ń bẹ ń bí. Ìwọ náà bó ti wà yìí, ọmọ ológo ni ẹ́. Ọmọ ológo kò ní ṣòfò. Gbogbo ìṣòro rẹ ọ̀tá ní oko. Ẹnu ẹ ò ní gbẹ ò ní mọ́fo. Ló dá ọ lọ́lá.